ìwádìí fi hàn wípé arákùnrin kan bẹ́ẹ̀ ń gbà náà ará Òwu ni Òwu ọmọ lábẹ́ ìjọ a máa ta àtàrè ẹ máa gbọ́ igba géré lọ́wọ́ àtàrè igba lọ́wọ́ àtàrè léyìí tó túmọ̀ sí wípé òǹkà àtàrè ṣé tapó rẹ̀ ní àbí ìdíwọ̀n igba náà lẹ́ẹ̀bánú rẹ̀. arábìnrin kan wá láti apá alẹ̀ Ìjẹ̀bú ó ra àtàrè òdiwọ̀n ẹyọ kan lọ́wọ́ arákùnrin tí ń ta àtàrè tó jẹ́ ọmọ bíbí Òwu yìí ọjà Apomu ni wọ́n níṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. ní kété tí arábìnrin ará Ìjẹ̀bú tó ra àtàrè ó kú ònú ọjà kò dúró wẹ̀yìn rẹ̀ wò kọ́ kà á ṣéun tó fẹ́ ó pé àbí ò pé ńgbò délé ọba jókòó ó farabalẹ̀ ó tú u wò ọjà ìwà ń kà ní ení èjì ẹ̀ta ẹ̀rin ọgọ́rùn-ún ọgọ́fà ogóje ọgọ́jọ ọgọ́sàn-án. ó kù dẹ̀dẹ̀ kó pé ogún mẹ́wàá lọ́ba dín ẹyọ kan. ẹyọ kan ni kinní ìdín ìgbà ló yẹ kó wà ń bẹ́ẹ̀. ẹyọ kan ló dín yìí yóò ṣàárí báyìí lọ́ba fìbínú dìde padà. ìpẹ̀lẹ́ o bàbá yìnyín náà ní ẹ káàbọ̀ bó o ní ohun tí ẹ tà fún mi á mà dín ẹyọ kan. ẹyọ kan bó o èmi mo wá ń dì í bẹ́ẹ̀ ni ebi bó ṣe wo Elédùmarè ní di ìkan rẹ̀ ẹyọ kan bó o wá ni sẹ́mi ní wàá sọ pé ọ má pè é ni gbogbo ohun tí à ń sọ yìí ó pé gbogbo ọ̀sẹ́ni tí ó rajà lọ́wọ́ mi tí ó ra tare tí ó sọ pé ò pé ó pé. bàbá òun ń ṣàlàyé ìyá Ìjẹ̀bú ọ̀gbà lọ̀rọ̀ bá diṣu àtàyànyàn o eré ni wọ́n fi bẹ̀rẹ̀ ní nǹkan míì bá lọ́wọ́ sí i lọ́ba di wọn èrò ń pélera wọn lórí. kí ni wàá bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kú o ṣé nítorí ẹyọ àtàrè kan ló ṣe wá padà wá sí ọjà Apomu. tòun náà sọ pé ẹ̀wà gbà mí ẹ̀ làjà kí mo wá ṣé òun ní kọ́ ní ọ̀kọ̀ọ̀kan rajà lọ́wọ́ mi. nínú agbègbè tíṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀ Ìjẹ̀bú ń ṣarájọ Òwu ń ṣarájọ tọ̀ ohun àfún kinní kan kọ́ o ọ̀rọ̀ àtàrí ẹyọ kan bó ṣe dìjà rèé o ìjà bá da sọ̀ọ̀sọ̀ bá dariwo láriwo bá dìjà kadì ẹ̀yìn kọ́ yìí ẹ̀mí bá a lọ. Ọlọ́run o Elédùmarè mo ṣíjú ọ̀nù kulu Fresh FM rọ̀lẹ́ tèmi ọ̀rọ̀ tí ò tó nǹkan má jọ wọlé Yorùbá mọ́ má bẹ̀ ọ́ Elédùmarè má járí ṣubú ilẹ̀ Yorùbá láéláé. ìdí èrè tó fi jẹ́ wípé àìkíyèsára iní mi àwọn ìran Yorùbá lògbòlògbò láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ àtàrè ọ̀sátàrè tó yẹ kájọ fi sùúrù lò ńlá àjọ gbà fúnra wa nìjà wá dé tọ́ ó ń kálukú délé látọjà wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbọ̀rọ̀ yìí bí ẹ̀ ń gbagbá ọtí èyí délé ó sọ fún ọba ìlú rẹ̀ ọba ìlú gbọ́ ni wọ́n wá sọ pé ìlú kan ó wá ná ọmọ ìlú mi wọ́n tẹ̀ ní ẹ̀mí sùn èyí náà délé wọ́n ní kódà wọ́n tẹ̀ ní ẹ̀mí bọ́ lórí ọ̀rọ̀ yìí wọ́n fi wá ràn nù bẹ́ẹ̀ yẹn ṣe wáyàn lógun òjù báyìí ń lọ ló ń kálukú bá bẹ̀rẹ̀ sí ní palẹ̀ ogun mọ́.